kí ló máa ń ṣe àwọn mánéjà yìí náà kẹ́ má títí wá ká sọ bí a máa náwó lé lórí ẹ̀ ń ṣe bí ẹwọ́ tẹ́ẹ̀mì tẹ̀ lágogo. my producer. kọfẹ́ dà fúnfọ́ ló ti rí wèrè ìtàwọn ní kò jókòó. sọ fún mi pé wèrè producer. ayọ̀ kí wá ṣe báwọn o àti bá sẹ́rí gbogbo ìwèrè tó sọ nísìnyí ara nǹkan tó fẹ́ wá kọ ni. ara ló fẹ́ kọ ni. nǹkan tó fẹ́ wá ṣe ẹ nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀ kò ní ìdíkà fi àkókò ṣòfò sẹ́rí ẹ̀yà bẹ́ẹ̀ láti bí pẹlẹbẹ báwọn. ó yá kọ́kọ́ kí ọmọ Ọ̀yọ́ lèmi kọ́kọ́ kí lu tèmi báwọn náà ká tó. Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ ìkàràmọ́dé ọmọ Àtìbà o sìyẹn gbadé ọmọ ọba tí ń gbádé gorí èsì ikú àrùn òfò àdánù àkọ́bàálẹ̀ àdábàálẹ̀ àkóbá òde ikú tí ń pa ọmọ tí bàbá ń dúpẹ́ àrùn tí ń sẹ́mọ́ ti ya ògbìn ni ẹ̀yẹ́gbọ́n yẹn pupa fàlejò òun pupa bí bójú ń tàlejò ojú ti yán nú ń gbá bíbí ní àwọn bàbá tó ní ìgbà ọ̀hún gẹ́gẹ́ ní ọ̀yá ọmọ yára ń fi. ó jà ó yá rí dòdòdòdò kọ́kọ́ kì í tiẹ̀ ní ọmọ ìlú wo ni. ọmọ Ìbàdàn ni mí. ó yá kì í Ìbàdàn. ọba adélé àrólú ọba adélé àrólú ojú olówó tí ó dá ọba adélé àrólú Ìbàdàn ni mí ọmọ Lágẹ̀lú àwọn ọmọdọ́gbọ́n yóò kí ó mọ gbóhùn níwájú ológun àwọn ọmọ olókè kan òkè kan tí ń bẹ nípa ẹgùn òpópó Ìbàdàn mọjà bí tọjọ sí múrẹ ní ó bàjá yóò di ọ̀tẹ̀ ẹsà ọgbẹtù ni wọn ará ògbójò bájídé ni wọn ará ògbójò. mo dáhùn kí mo fẹ́ sí ẹyin sì lówó tí ó ọmọ ní tẹ́ ẹ̀ máa ti dá sípò ní ẹ̀sán ọmọ fún wa ní ìlú lówó tí ó kò lé artiste lórí báyìí. ó chai ó gùdù gan wọ́n mọ́ tó ṣẹlẹ̀ yóò wá kí ìlú mi nìsín kí Bàrígà nílùú mi kí Bàrígà. Bàrígà ìlú tó ti máa ń ju báńgà tó máa ń ṣe pìpìpì ìlú àwọn bàbá tó bí wọn kọ̀ọ̀kan fún mi pé kò sọ́wọ́ tí kò láti sì lórí ni èyí tó wá kí Bàrígà kì í ṣe mánéjà mọ̀ kì í ṣe pòdùsà mọ̀já rẹ̀. ṣé nǹkan tẹ́ ẹ̀ ń ṣàlàyé ni pé òṣòwò àbí ọmọ yìí ò dá ẹ̀ lè sọ mí pé ọmọ yìí ò dá. wọ́n ń ju báńgà gbà. ọlọ́bì abọ́fún náà ni ó mọ̀ kan ṣe mo jẹ́ gbèsè kan ní ọmọ kan ní Portable mu wa tó jẹ́ kí n wọ gbèsè. wọ́n máa ń ju báńgà nínú ìyẹn yóò ti mo rántí pé sọ fún mi pé flight ní artist gbé wá bọ̀ ẹja kọ́kọ́ kọjá ṣé tí yóò fẹ́ ta odidi Lẹ́kì. ẹ bá fọwọ́ kàn mí sẹ̀sẹ̀ rìn lọ. ó wà dáadáa. ó yá ká má parọ́ ká má parọ́ ẹ ṣe sùn ká má parọ́ o dry kò sí oríjì Bàrígà ẹ má bínú ẹ má bínú ẹ dry. ó dà ẹ kí Òṣòdì ìgbà náà. sórí yóò burú sẹ́sàn wo ni àbẹ́mọ̀dá ńlá. màá sanwó. ọlọ́ọ̀bù fọ́ọ̀lù sí.